ṣé létí mo ní kó gbé kó hàn ìkórè. òun náà ni olúwa mi. àtọ́wá rí bẹ́ẹ̀ ojú yóò tẹ̀yìn jẹ. ilé òun náà ni. ó ní. Fiṣẹ́ mi jẹ ni. olúwa mi aránṣẹ́ mọ́ jẹ̀bi. kò fiṣẹ́ jẹ́ ẹ̀wẹ̀. kódà èmi gangan fúnra ara mi mo wá yín. bẹ́ẹ̀ ni o. Èmi ló wá dé. tó olúwa mi ẹ̀rọ o. Ó dà ẹ pè bóde. olúwa mi ẹ̀rọ. olúwa mi ẹ̀rọ o. bàbá olóyè o. olúwa mi ló mà ní ẹyọjú sáwọn. kútẹ́rẹ́ mà ló ní ẹyọjú sáwọn. mo kú. Kútẹ́rẹ́. kò mọ ní o. kò mọ tẹ́lẹ̀. kò mọ ní o. kò mọ tẹ́lẹ̀. olúwa mi pọ̀. bàbá wa n ò mọ̀ pé yín ni. ìyá wa bàbá wa n ò mọ̀ pé yín ni. n ò mọ̀ pé yín ni. ẹ ń kọjá lọ ẹni kẹ́ kàn sí mi. irọ́ à ń sùn lọ́wọ́ ń lé ni. ẹ káàbọ̀. Bàbá olóyè ẹ̀yin tí ń bá wa tòlú. ẹ ṣeun ẹ ṣeun ìlú ó sì gbè yín. Ẹ dákun àwọn wọ̀nyí tí ń bẹ lẹ́yìn mi yìí wọ́n máa parọ́ mọ́ yín. kò ní dáfẹ́ ni tọ́sọ bẹ́ẹ̀ ó tọ̀ wọ́n ṣòfò ni ó tọ̀ wọ́n dààmú ó tọ̀ wọ́n wàhálà ni èmi sọ bẹ́ẹ̀ èmi. olóyè Ṣàngó ni ó palẹ̀ yálà yá. àṣẹ. etí jẹ́ ọ̀rẹ́ mi. ká lọ ọ̀rẹ́ rẹ. sẹ́mi rẹ̀ ń jà ní etí jẹ́ mo ṣe ń ṣe pé Ṣàngó lé mi. ẹ rí mi pé mo wà ń dùn ó ni. ẹ mo rí ọ bóun tiẹ̀ ti jẹ́ nú ọ̀rọ̀ yìí. tí tèmi ṣe jẹ́ tẹ́ a wá. wá bò. èmi lèmi wá tí mo wá fi ṣe ìyá jẹ́. wípé wọ́n ní ilé yìí àwọn ọ̀fẹ́ ní ìhìnmọ́ ń dí àwọn lọ́wọ́ rìn.